Àkàngbédé dídé tí mo dé lónìí orí mi àfìrè mo ṣèbà lọ́wọ́ Elédùmarè ọba àdániwáyé. Bẹ́rẹ̀ bá dèrè alẹ́ ọmọdé ni ẹja ké sí, bẹ́rẹ̀ bá dèrè àròyé ẹja filẹ̀ fáwọ́kọ̀ bíjọba dìjọ́ pẹ́ ìbídùn ni ọmọlàwálì ni ẹja ké sí. Làtífátù ti ṣọjọ́ bí lónìí kórìíjó gbó ojúlé pépé Làtífátù abẹ́yín funfun bí ike arìnpẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ ó dùn àbínú ẹni ni ò fẹ́ kó mọ òun awẹ́lẹ́wà bí ọ̀kín abẹ̀rí ẹ̀yẹ lẹ́nu ẹnu kékeré ẹnu oge. Làtífátù ọdún ayọ̀ tí sọjọ́ bí lónìí ọdún ayọ̀ ló máa ṣe. Iyẹ́ ní yẹyẹlé ayọ̀kalẹ̀ rírọ̀ nírọ̀ àdàbà lọ́rùn ọlọ́run ìwọ lọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí agbógun àkàlà ọmọ ìrìnjogún ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ Ẹ̀gbá lábẹ́ Olúmọ níbi Olúwágbé fi mọ Ẹ̀gbá ọmọ orò lọ́dà Ẹ̀gbá gbálẹ̀ Ẹ̀gbá gbaná kò sóhun tẹ́yìn kí n gbálẹ̀ bàbá tó bí ìlọ́mọ ọmọ Olúgbọ́njọ́ bí ládéjọ́ bí ọmọ asẹ́rẹ́ tí mú mi kíkan ọmọ yìmúyìmú lóró ń ké yàmùyàmù lóró ń fọ́ ọjọ́ kìíní wọn lọ́jọ́ kìíní àná nílé bàbá tó bí yín lọ́mọ ọjọ́ kìíní tí mo ní ẹ̀fọ́rọ̀ yín hàn mí bàbá yín ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ kàkà kẹ́fọ́rọ̀ yín hàn mí igi pẹlẹbẹlẹ gbélé lọ́wọ́ ó tún dẹ́lẹ́kejì ẹ̀wẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ mo ní ẹ̀fọ́rọ̀ yín hàn mí wọ́n ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ kàkà kẹ́fọ́rọ̀ yín hàn mí igi pẹlẹbẹlẹ tún gbélé lọ́wọ́ ó tún wá dẹ́lẹ́kẹta ẹ̀wẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ mo ní ẹ̀fọ́rọ̀ yín hàn mí wọ́n ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ kàkà kẹ́fọ́rọ̀ yín hàn mí igi pẹlẹbẹlẹ tún gbélé lọ́wọ́ bàbá yín ní tí wọn mọ̀ pé yímúyímú lóró ń ké yímúyímú lóró ń ké àṣé yímúyímú lóró ń fọ́ wómú lóró ń ké wómú lóró ń fọ́ Ẹ̀gbá ọmọ orò lọ́tà ọmọ asẹ́rẹ́ tí mú mi kíkan Ẹ̀gbá ọmọ Lísàbí agbóǹgbò àkàlà ọdún ayọ̀ ó ti sọdún iná ọdún ayọ̀ ló máa ṣe ire lójú owó rí ire lójú rẹ ó máa rí nígbà gbogbo àgbẹ̀ nígbèrè pàdé olókun àlùkò nígbèrè pàdé ọlọ́ṣà òdìdẹrẹ́ nígbèrè pàdé olúwo níre là ń sọ̀rọ̀ àtàrí ire lójú rẹ ó máa rí nígbà gbogbo ìgbà ọdún kan ni. ẹ̀yin ọmọ Olúmọ o ẹ̀yin ọmọ Olúmọ o ọmọ Ẹ̀gbá ẹ̀ hó ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ọmọ Olúmọ.